ṣe bọ́n ló bá wọn ẹnìkan ló lọ ọmọrọ̀ àbí ájì tó lọ Káàbà ìsì fulus ẹwọ́n ẹ̀jìn ṣe skìtì nìsí fulus al-adab ma'a Allah fi du'a aina huwa fẹ́ gbẹ̀ aina al-adab ma'a Allah fi du'a fẹ́ belon aina al-adab ma'a Allah mi ò lè gbá nǹkan lọ́wọ́ yín mo ṣe ń sọ yìí kódà ọmọ inú èèyàn yóò lè gbá nǹkan lọ́wọ́ rẹ̀ bẹ́yìn ṣe bọ́lọ̀ sọ̀rọ̀ Ànábì àmọ́ bọ́lọ̀ sọ̀rọ̀ báyẹn ìyẹn fẹ́ bá Ọlọ́run bá Rabbus samawati wal ard Rabbus samawati wal ard Ọlọ́run ni wa khashi'atil aswat wala la yasma'u illa hamsa Ọlọ́run ni níjọ́ tí gbogbo wọn pa lọ́lọ́ àti tàwọn ànábì Ọlọ́run kí lẹ mọ̀ gbọ́ àwọn yóò kà máa rán wọn ni àṣàgbákò lè níwá hakikatan àwọn tí ó làgbọ́n ó ti rò pé àwọn lọ ó ti rò pé àbáná lọ torí pé jọ́nà ní gbogbo ẹ̀ṣẹ̀ tó fojú di jọ́nà yóò tóbi lójú ẹ pé àgbákò ó bí kìíní wọ́n dé bí kìíní wọ́n sí àwọn ìṣirò tí yóò máa wò pé wọ́n bí eléèrè wọ́n mọ̀ gbọ́dọ̀ bí mí ní kìíní torí kálùkọ́ máa wọ ẹrù ẹ̀ papọ̀ pé ilé iná túnmà wọ́n sì rí àyà Kùránì ni yawma tajidu kullu nafsin ma amilat min khayrin muhdara wa ma amilat min su'in tawaddu law anna baynaha wa baynahu amadan ba'ida èyí tí ó dá nínú iṣẹ́ rẹ̀ yẹn wọ́n sì sí rúbọ̀ wọ́n pé kọ́tọ̀ kàmí Ọlọ́run kó máa gbé ilé ìdánù wa yuhadhdhirukumullahu nafsa ogbó ọjọ́ tó jìnà lójú wa yẹn táwa bá ti kú tí ẹ ti bẹ̀rẹ̀ nìyẹn gbogbo ọjọ́ tó jìnà lójú wa yẹn tó kàn kú náà ni alkiyama tó rò kó jìnà yẹn tí tó bá ti kú ó kàn retí lásán ní kò sí tó lè ṣe mọ́ ó sì rí anta mulaqi ibo ni al-adab ma Allah wà bí pé èèyàn fẹ́ ṣàdúrà flash Ọlọ́run lè fún yàn ṣùgbọ́n hadha laysa min al-adab ma Allah Ọlọ́run sì jẹ́ pé yíwa pé owó dáa àmọ́ laysa ghayata kulli shay wallahi laysa ghayata kulli shay owó dáa ó ṣe ó dáa Ànábì sallallahu alaihi wasallam ṣe ó dáa ó sì lè súnyàn mọ́ tí ó lè mọ́jẹ yíò orí nǹkan ṣe wọn làwọn afáàfin máa ń bèèrè al-afaf wal-ghina Ọlọ́run fún mi ní tí ó tó mi fún mi ní tí ó tó mi al-afaf wal-ghina títí tí ń fi ní bùkátà sẹ́ni kankan so kọ́lọ̀n kó ṣàánú wa so tí ó bá ṣẹlẹ̀ bẹ́ẹ̀ àwátá jẹ́ tulabul ilmi báyìí ṣáwà wá lè lọ hajj wal umrah káwọn náà wà gbé ká ní káwọn náà máa ṣe bẹ́ẹ̀ láà ìrìn wa gbọ́dọ̀ ṣe pé àwòrán tulabul ilmi